Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbóhùn mi àti àwọn tó lóore ọ̀fẹ́ láti máa wò mí. A fẹ́ sọ̀rọ̀ lórí ẹsẹ̀ bíbélì kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run máa ń ṣìtúmọ̀ nínú bíbélì. Àwọn ẹsẹ̀ bíbélì pọ̀ bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣìtúmọ̀ fún àwọn ìjọ tàbí lára àwọn ọmọ ìjọ tí wọ́n ń kà á tí òye rẹ̀ ò yé wọn. A fẹ́ sọ̀rọ̀ lórí Éfésù orí kejì ẹsẹ̀ kẹjọ, Ephesians chapter 2 verse 8. Ó ní nítorí oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kí la ń pè ní oore ọ̀fẹ́? Oore ọ̀fẹ́ ni ohun tí ènìyàn kò yẹ fún, ṣùgbọ́n tí a fún ènìyàn. Ìgbàlà kì í ṣe ohun tí a yẹ fún, ṣùgbọ́n a rí àánú gbà la fi ní oore ọ̀fẹ́. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn túmọ̀ ẹsẹ̀ yìí pé oore ọ̀fẹ́ la máa fi wọ ìjọba Ọlọ́run. Tá a bá sì kíyèsí, à á rí i pé kì í ṣe ohun tí Bíbélì ń sọ nìyẹn. Bíbélì ò sọ̀rọ̀ pé oore ọ̀fẹ́ la máa fi wọ ìjọba Ọlọ́run, ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ la fi gbà wá là. Ibi tí Paul ti ń bá àwọn ìjọ Éfésù sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wíwọ ìjọba ọ̀run jẹ́ ìṣẹ̀lẹ̀ ọjọ́ iwájú fún ẹnikẹ́ni tó bá lóore ọ̀fẹ́ láti máa gbọ́. Ẹni tó wà láàyè kò tíì wọ ìjọba ọ̀run. So ìṣẹ̀lẹ̀ tó ti lọ sẹ́yìn ni Paul ń sọ fún àwọn ará Éfésù pé nígbà tí ẹ sì jẹ́ ẹni ara tẹ́ ẹ sì wà nínú ẹ̀ṣẹ̀ yín, ó ní oore ọ̀fẹ́ la fi gbà yín là. Let's check the English version. Ó ní for by grace are ye saved through faith, and that not of yourself, it is the gift of God. Underline the word saved. It's a past tense. Ó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ti kọjá. So oore ọ̀fẹ́ la fi gbà wá là. Oore ọ̀fẹ́ yẹn wá yàtọ̀ síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn títí tó máa fi kú kò ní rí oore ọ̀fẹ́ láti dẹni ìgbàlà. Nígbà tí ẹlòmíì ó lóore ọ̀fẹ́ nígbà tó pé ọmọ 20 ọdún, ó mọ Kristi. Ẹlòmíì ní oore ọ̀fẹ́ nígbà tó pé ọmọ 30 ọdún. Ẹlòmíì ó ti jayé káàkiri nígbà tó kù díẹ̀ tó máa kú, ó lóore ọ̀fẹ́, ó dẹni ìgbàlà. So ohun tá a sọ níbí ni pé oore ọ̀fẹ́ orí ẹnì kọ̀ọ̀kan yàtọ̀ síra. Oore ọ̀fẹ́ tí Mr. A ní ó yàtọ̀ sí eléyìí tí Mr. B ní. Ìdí nìyẹn tó ò fi gbọdọ̀ fi ayé ẹ̀ wé ayé ẹnikẹ́ni. So tí ẹnìkan bá gbé ìgbé ayé ẹ̀ lọ sọ́nà kan, ìwọ mọ̀ pé a dá yín lọ́tọ̀ọ̀tọ̀, oore ọ̀fẹ́ orí yín sì yàtọ̀ síra wọn. So Ọlọ́run ní standard ẹ̀, kì í ṣe oore ọ̀fẹ́ ló máa mú wa wọ ìjọba ọ̀run, iṣẹ́ ọwọ́ wa lá mú wa wọ ìjọba ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé tó bá sí pé nípa iṣẹ́ ni pé àwọn tó máa wọ ìjọba ọ̀run bóyá la máa fi rí gan wọn ò lè pọ̀. Ọlọ́run ò yí ìpinnu ẹ̀ padà. Standard Ọlọ́run wà ńbẹ̀. Kì í ṣe oyè àwọn tó fẹ́ wọ bẹ̀, ṣùgbọ́n oyè àwọn tó ṣetán láti ṣe ohun tí Ọlọ́run fẹ́. Ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ 12. Revelation chapter 20 verse 12. Mo sì rí àwọn òkú àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́. A sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, according to their work, not by grace, ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, ohun tí wọ́n ṣe nígbà tí wọ́n wà láyé. A kọ wọ́n sílẹ̀ sínú ìwé, òun la fi ṣe ìdájọ́ wọn. Ohun tá à ń sọ níbí ni pé tí ènìyàn tí Ọlọ́run dá bá lè ṣe CCTV sínú ilé ẹ̀, tàbí ilé ìtàn ṣe fáwọn bankers tán ṣe sí bank, tàbí sí premises agbègbè ilé olówó, nígbà tí olówó ò sí ńbẹ̀ tàbí ẹni tó install CCTV ò sí ńbẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni CCTV máa capture. Tí a bá wá ráwọn ìṣẹ̀lẹ̀ tí a nílò láti sọ pé a fẹ́ gbé yẹ̀wò, a máa lọ sí ibi tán install CCTV yẹn sí, a lọ check, a dẹ̀ máa bá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà tẹni tó install ẹ̀gàn ò sí ńbẹ̀.
so tí ènìyàn bá lè ṣe bẹ́ẹ̀ Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ. So Ọlọ́run ò ní tì torí pé àwọn tó ń lọ sí ọ̀run àpáàdì pọ̀ òun fẹ́ downgrade standard ìjọba ọ̀run. No, ohun tí a ń ṣe lọ́sàn-án àti lóru ó wà ní àkọsílẹ̀ níwájú Ọlọ́run. So òun ni Ọlọ́run máa lò. Orí ọ̀fẹ́ tá à ń pariwo ẹ̀, orí ọ̀fẹ́ ká tó dẹni ìgbàlà ni, orí ọ̀fẹ́ tó sọ wá dẹni ìgbàlà, orí ọ̀fẹ́ tó fún wa lórí ọ̀fẹ́ láti mọ Kristi nígbà táwa sì wà láyé tá ò tí ì kú. So ẹ má jẹ́ ká ṣe ẹsẹ̀ bíbélì yẹn túmọ̀, ẹ má jẹ́ kí àwọn kan máa tàn wá pé ká máa dẹ́ṣẹ̀ lọ orí ọ̀fẹ́ ló máa gbé wa wọ ìjọba ọ̀run. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀. Tí a bá wo Kọ́ríńtì kejì orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá, 2 Corinthians chapter 3 verse 13. Sorry, 1 Corinthians 3 verse 13. Ó ní iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn, nítorí pé nínú iná lẹ́ ò fi hàn, iná náà yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò, irú èyí tí í ṣe. Every man's work shall be made manifest, for the day shall declare it, because it shall be revealed by fire, and the fire shall try every man's work of what sort it is. So kì í ṣe orí ọ̀fẹ́ lágbé wa wọ ìjọba ọ̀run. So tí ẹnikẹ́ni bá ń sọ bẹ́ẹ̀ fún wa pé orí ọ̀fẹ́ ló máa gbé wa wọ ìjọba ọ̀run, ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé bíbélì ò sọ bẹ́ẹ̀. Ohun tí Apostle Paul ń ṣàlàyé fún àwọn ará Éfésù ni pé nígbà tí wọ́n sì jẹ́ kèfèrí, àánú ni wọ́n rí tí wọ́n fi dẹni ìgbàlà. Àwọn kan ti kú sínú ẹ̀ṣẹ̀ wọn tí wọn ò tiẹ̀ lórí ọ̀fẹ́ láti mọ Kristi. A ti rí àwọn ògbójú olè tí wọ́n lórí ọ̀fẹ́ lẹ́yìn bí wọ́n ṣe jalè tó tí wọ́n pa àwọn ènìyàn tó, Ọlọ́run pàpà fún wọn lórí ọ̀fẹ́ láti di ẹni ìgbàlà. Bẹ́ẹ̀ la sì rí àwọn tó jẹ́ pé ẹ̀ẹ̀kan tán máa jáde lọ jalè náà dẹ̀ pa wọ́n síbẹ̀, wọn ò dẹ̀ lórí ọ̀fẹ́ láti dẹni ìgbàlà tí wọ́n fi kú. Nínú bíbélì, Sọ́ọ̀lù, Ọlọ́run kọ sí pé kó lọ pa ìlú Amálẹ́kì run. Ó ní kó pa gbogbo tó wà ń bẹ̀ run. Nígbà tó débẹ̀, ó rí àwọn nǹkan kan bẹ̀. Ó wò pé àwọn nǹkan yìí dára, jẹ́ kó mú wálé kó fi ṣèrúbọ sọ́lọ́run. Ṣùgbọ́n kíyèsí, Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run pé kò tẹ̀lé nǹkan tí òun sọ. Ẹ wá kíyèsí ayé Dávìdì gba ìyàwó níyàwó, ìyàwó Ùráyà àti àwọn ẹ̀ṣẹ̀ mìíràn tó dá. Ṣùgbọ́n kíyèsí, ó rí orí ọ̀fẹ́, adáríjì, a dẹ̀ tó kọ nípa ẹ̀ pé ẹni bí ọkàn Ọlọ́run ni. So orí ọ̀fẹ́ ẹnìkọ̀ọ̀kan yàtọ̀. So orí ọ̀fẹ́ tá a sọ ó ń ṣiṣẹ́ nígbà tá a ṣì wà láyé, kì í ṣe nígbà tá a bá kú tàbí nígbà tí ìpè bá dún. Orí ọ̀fẹ́ ò ní gbé wa wọ ìjọba ọ̀run. Ohun tá a kọ nípa ayé wa nígbà tá a wà láyé ló máa gbé wa wọbẹ̀. Nínú ìwé Róòmù orí 6, ó ní a ò lè jókòó sínú ẹ̀ṣẹ̀ ká ní kó orí ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Ó ní ká má rí. Ó ní àwọn ẹni tó ti kú sínú ẹ̀ṣẹ̀, àwọn ò ti ṣe lè wà láàyè nínú rẹ̀ mọ́. Orí ọ̀fẹ́ kọ́ ló ń sọ pé a máa wọ ìjọba ọ̀run. Orí ọ̀fẹ́ sọ̀rọ̀ nípa ìgbàlà, pé mo lórí ọ̀fẹ́ láti mọ Kristi kí n tó kú. So ẹnikẹ́ni tó bá dẹ̀ ti gba Kristi, ó ṣe tán láti gbé àgbélébù rẹ̀ tẹ̀lé Kristi lẹ́yìn, láti ṣe gẹ́gẹ́ bí ohun tí Kristi kọ́ wa pé ká ṣe. So ẹ má jẹ́ ká tẹ̀lé àwọn ẹ̀kọ́ tí kò bá bíbélì mu láti máa kọ́ wa pé orí ọ̀fẹ́ ló máa gbé wa wọ ìjọba ọ̀run. No, ẹ jẹ́ kí a sọ òótọ́ ọ̀rọ̀ fún olúkúlùkù ènìyàn, kí a lè múra tán nígbà tá a ṣe lórí ọ̀fẹ́ tá a sì wà láyé, pé ẹ jẹ́ ká gbìyànjú gẹ́gẹ́ bí ènìyàn pé ká tẹ̀lé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Tí a bá lè rí àwọn school, ilé iṣẹ́ tàbí àwọn ìlú kan ní ìlú òyìnbó tó jẹ́ pé wọ́n set standard wọn pé tẹ́ bá máa wọ bí o, admission wa nǹkan báyìí lẹ gbọ́dọ̀ meet up pẹ̀lú ẹ̀, tí wọn ò dẹ̀ yí padà torí ẹnikẹ́ni. Ọlọ́run tó dá ayé àti ọ̀run ò ní yí standard yẹn padà torí ẹnikẹ́ni. So ẹ jẹ́ ká gbìyànjú láti tẹ̀lé ohun tí bíbélì sọ. So ẹsẹ̀ bíbélì yẹn, Éfésù orí 2 ẹsẹ̀ 8. So kò sọ pé orí ọ̀fẹ́ ló máa gbé wa wọ ìjọba ọ̀run, ó ní orí ọ̀fẹ́ la fi gbà wá là. We are saved by grace. So past tense lọ̀rọ̀ yẹn, saved, underline it. Tẹ́ bá ka ẹsẹ̀ 1 nínú Éfésù orí 2 yẹn, torí ó ti kọ́kọ́ sọ́nù ẹsẹ̀ 5, tẹ́ bá ka láti ẹsẹ̀ 1, ẹ rí i pé ohun tí bíbélì ń sọ bẹ́ẹ̀ yẹn, ó ń sọ nípa ìgbé ayé wọn tẹ́lẹ̀. Ephesians 2 starting from verse 1. Ẹ̀yin ilé a sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kùfẹ́ ara wa,
à ń mú ìfẹ́ ara àti ti inú ṣẹ, àti nípa ẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ lé àánú nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ lé a ti fi gbà yín là. By grace ye are saved. So kì í ṣe pé oore ọ̀fẹ́ la máa fi wọ ìjọba ọ̀run. So tẹ́nìkan bá ń tàn wá tàbí ó ń kọ́ wa ní ẹ̀kọ́ tí kò bá gbélé mu pé oore ọ̀fẹ́ ló máa gbé wa wọ ìjọba ọ̀run, ẹ ṣáà máa dẹ́ṣẹ̀ lọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú Bíbélì. Ó ní iṣẹ́ olúkúlùkù á máa tọ̀ lẹ́yìn ohun tí a bá gbé ilé ayé ṣe. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo ń lo àkókò yìí, ẹnikẹ́ni tí ó bá ti fi ayé ẹ̀ fún Kristi, kó yọ̀ǹda ayé ẹ̀ fún Kristi fún ìgbàlà ọkàn ẹ̀. Torí ohunkóhun yòówù tá a bá jogún láyé yìí, ibi tó máa parí sí náà la wà, ayé ló máa parí sí. Béèyàn ní mọ́tò ọ̀dẹ́rìn tó kọ́lé sí gbogbo state kọ̀ọ̀kan, ní ọjọ́ tó bá kú kò ní mú nǹkan kan lọ. So mo ń ro olúkúlùkù ẹni tó ń lóore ọ̀fẹ́ láti gbọ́ mi tàbí wò mí pé kó fi ayé ẹ̀ fún Kristi. Ohun tó bá máa jẹ́ láyé wàá jẹ, ohun tí wàá ní láyé ó máa ní. So fi ayé ẹ̀ fún Kristi. Ó ní ẹ tètè kọ́ wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀ náà. Ó ní eléyìí tó bá kù a ó sì fi kún fún yín. Mátíù orí kẹfà ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n ló sọ bẹ́ẹ̀. Matthew chapter 6 verse 33. So mo gbàdúrà pé ilé ògo a ò ní sọ dànù. Tí a bá rí ẹnikẹ́ni tó bá fẹ́ pè lórí ohun tí mo ti sọ tàbí béèrè ohunkóhun, ẹ lè pè mí sórí phone number yìí 08039 170984 0803917 0984. Ẹni tó ti bá wa sọ̀rọ̀ bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn ni Matthew Okotie. Mo gbàdúrà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àjọ jogún ìjọba Ọlọ́run ni láti iṣẹ́ ìránṣẹ́ The Word Ministry. Ọlọ́run á ràn wá lọ́wọ́.